wa yín ní kí n yọjú sáwọn. Kò fojí. Adúnní lorúkọ mi. Lálà fẹ́ ṣe náà rẹ òun. Kò fóṣì ni bàbá. Kò fóṣì. Bẹ́ẹ̀ ni bàbá. Alágbènú. Bàbá yín lẹ wí bẹ́ẹ̀ o. Ọjà yìí ti lẹ́mi arọ́. Nàyànnàyàn yìí ti nẹni ọba. Máa lọ. Ìkíni mẹ́rin yìí ti gún kí aládì. Ẹ̀fún bẹ́ẹ̀dì Ajanlekoko. Àdébí wọ̀nyí ẹ̀fí onídọ̀rọ̀. Mo mọ̀ bá wa. Bájí sọ yìí pé ẹ̀fún pẹ́sẹ̀ ni. Bẹ́ẹ̀ ni kó níyàwó ọba. N ò gbà. Ọ gbọ́dọ̀ gbà. N ò sì fara mọ́. Bọ́kùnrin ti ń ṣe nù. Torí mo lẹ́ni ní mo sùn. Ọ̀nà kọ́ńtọ̀ ń wà, ọ̀nà kọ́ńtì ń wà, ìpàdé ọ̀nà méjì abẹni ṣóńṣó. Ó yá ẹbọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ dójú rẹ̀ bolẹ̀. Jẹ́ kí jẹ́ kó yí ọ. Téèyàn bá fojú ànáwó kú, ẹbọrọ bọ̀ lásọ. Bélégédé bá tanná, òòyì amọ́lẹ̀ gbúrúgbú. Kọ́kọ́kọ́ lè wé iná jùmọ̀. Wàràwàrà lọ́mọdé tó pé. Bó o ti wá dáa tó yìí. Ẹ lè fẹ́. Ṣé tó pé wọn ò sí lé? Ṣé torí obìnrin lásọ̀làsọ̀? Ó fẹ́ pa rẹ̀ dànù. Sàn gan lẹ́gbẹ̀ẹ́ bọ̀ náà. Bẹ́ẹ̀ bá ti ṣe léyìí, lẹ́bọ̀ yín bá lẹ́bọ̀ bá dà.